Good morning, good morning, good morning, good morning, Joseph. Good morning. Thanks a lot for joining me, my darlings. Good morning, Joseph. Thanks for joining me. Moyosola, God bless you, my love. Thanks for joining me. Let's wait a little bit more. Maybe I should put music on so that we can keep it alive a little bit. I'm not really myself this morning. I've been going through a lot of trauma the past hours since yesterday early morning. So, and as you can see, I'm still wearing the same clothes I wore on Sunday. This is how I've been since Sunday. It's not funny, but I just have to talk about it. Yeah, I'm not really fine. I'm not doing good at all. I hope you are hearing me, please. If my voice is okay and there is enough and I'm bright, you can see me clearly, somebody tell me something, please. I don't know if you are hearing me, if I'm audible enough. Please tell me something, let me know, type something, let me know that you are hearing me. I can see Ayobami, Princess Jupe, Moyosola, Kenny. I can see you all. Kenny Salami, thanks for joining me. I'm sorry I didn't celebrate your birthday yesterday, or was it day before yesterday? I'm really lost with, situation around me. David Adebayo, is somebody hearing me? Please tell me if you are hearing me. Type some. Okay, thanks a lot, darling. That shows that you are hearing me. Thanks for that love. Please help me share this, because it's a very, very important topic. It's going to be very short, very brief, very deep. It's not like other days. It's all right. Oh, thanks a lot, Arewa Debbie. God bless you. You can hear me. Thanks a lot. Is it bright? Is my back not dark? You are seeing me clearly too? Because I don't want it to be dark. Because I'm not putting on the light, though there is. All right. Thanks a lot. And it's clear, or you can hear, and I'm not dark. My background is not dark. You are seeing my face clearly. Otherwise, I have to adjust some things. Maybe I have to add more light. Something happened in Celestial Fold yesterday. Thanks a lot. Thanks, darling. Thanks, Moyosola. Thanks. Oluwatoyin tèmi nìkan. Mokiwa Karo. Thanks a lot. Okay. Thank you. As you can see, I'm still in what I wore on Sunday. It's due to what happened to Celestia Fold Worldwide yesterday. Thanks a lot. I really appreciate that. Thank you. Yeah, body omo yami, God bless you. Yeah, I'm still on same. I've been like this since Sunday. What happened yesterday was a big blow on Celestia Fold Worldwide, especially the youths. We lost a dear friend, a sister, a daughter, auntie, mother, a down-to-earth lady yesterday in the fold.
It was a terrible shock. I should increase the volume again. I think you are the one to increase your volume, darling. And on maximum here. And I'm not really myself. My voice may be, you know, cracky or something like that. Just bear with me because I'm not myself. And most of us in Celestial Fold, we are not ourselves since yesterday. We are really not ourselves. Please, nobody should send me any message now. Thank you. Temiloluwa Akonro. You can see me. I'm on live show. Please don't distract me and don't cut me off live. If you keep on sending me message, the network will cut off. Thank you very much. Oh my Lord. Okay. Whew. Something really hit us all yesterday in Celestial Fold. And that is why I have to come out. I can simply type it as a message. But I want this message to reach as many as possible. Please, as you are coming in, help me to share it on your wall so that it can spread. It can really spread. We need to spread this. This thing that is going on must stop. Be you youth, aged one, mothers, fathers, whatever your age is, stop keeping things to yourself. There are some things you can keep as a secret. Yes. Nobody, you don't need to be telling everybody about certain things. But when it concerns your health, you must discuss it with somebody. Stop keeping this. Already in the past 2 weeks, I've lost 2 dear ones. 2 ladies. Wonderful ladies. Beautiful ladies. You know, down to earth. Good-hearted. Warm, charming ladies. Why? Because they kept secrets. Gbogbo nǹkan ló yẹ kó la máa sọ pé àní máa bá ara wa sọ. Jésù. Gbogbo nǹkan kó la máa sọ pé àní máa sọ jáde. Àwọn ẹjọ́ bá mi share kìíní. I want you to spread. Every one of you. Please help me share this. Share. Just click on the share button and share it. It will cost you nothing. I'm not going to stay long. But it's very, very important. I come out live now to talk about this thing. You can see I'm not looking myself. I've been like this since Sunday night. That feeling came on Sunday night. After my service, I joined another live show, and this thing came again. The message came. I started to perceive this odor again. I was praying that, Lord, what is going to happen again? Kí tún ni nǹkan tó tún fẹ́ ṣẹlẹ̀ yìí? Mo ṣá gbàdúrà pé kí màlẹ́kà tó máa ń gbé iṣẹ́ yìí wá tí Olúwa tí nǹkan kan bá ti fẹ́ ṣẹlẹ̀ tó Ọlọ́run jẹ́ ká rí nǹkan tó máa pa wá lẹ́kún, nǹkan tó máa dùn mí wọnú ọkàn mi, tó máa dùn mí wọnú egungun, tó máa jẹ́ kí omi jáde lójú mi tó bá ti fẹ́ ṣẹlẹ̀. Mo ní màlẹ́kà tó máa ń gbé wá. Nígbà tí màlẹ́kà yẹn dé lóru, ọkàn mi ò balẹ̀, ara mi bẹ̀rẹ̀ sí ní gbọ̀n pé kí ló tún fẹ́ ṣẹlẹ̀, tá tún ní eléyìí. Gbogbo wa la ní ẹ̀bùn. Gbogbo ẹ̀bùn kan ló ná kọ sínú Bíbélì pátápátá. Ṣùgbọ́n Olúwa fún oníkálùkù ní ẹ̀bùn. Nígbà tí mo ti ń ṣe live show mi lánàá níjọ́ Sunday, ni màlẹ́kà yẹn ti wọlé wá. Please continue to help me share this thing. Ni màlẹ́kà yẹn ti wọlé wá ni mo ti ń gbóòórùn yẹn. Mo ní Ọlọ́run gbé kíní ìfò, tá tún ní eléyìí. Mi ò tún fẹ́ fojú sunkún ẹnì kankan nínú ẹni tó súnmọ́ mi. Òórùn yẹn jáde. Nígbà tó máa di òru,
ní aago 3 torí bí tí mo ti lọ join another service mo mọ̀ pé Olúwa fún mi ní oore ọ̀fẹ́ yẹn ni wípé kí n lè farabalẹ̀ kí n join àwọn tí mo fẹ́ join ní Ògo Síónì aládùúrà bàbá aládùúrà Olúwafẹ́mi Èjìdé nígbà tí wọ́n fẹ́ ṣe ọjọ́ keje revival tí wọ́n ṣe I had to join him because nítorí tèmi pé kí n lè join wọn wọ́n delay àti go on live for few hours which I really appreciate sir. Nígbà tí mo gba àdúrà yẹn pé Olúwa bá mi gbé màlẹ́kà yìí jáde bá mi ò fẹ́ fojú sunkún ẹnì kankan mọ́ Olúwa fún mi ní oore ọ̀fẹ́ yẹn Olúwa má ṣe oore ẹ̀dẹ̀ fún wa oore ọ̀fẹ́ yẹn jáde màlẹ́kà yẹn jáde lọ mo tàn tùràrí mo ya sínú ilé mi sí mímọ́ màlẹ́kà yẹn sá jáde ṣùgbọ́n nígbà tó máa di tí mo máa parí sáfìsì gbogbo bá ṣe ń ṣe tí mo ṣe follow bàbá Ìjìdé ní orí sáfìsì yẹn bẹ́ẹ̀ ni mo ń fi sínú àdúrà mo fẹ́ pè wọ́n pé kí wọ́n bá mi gbàdúrà sí ṣùgbọ́n mo rí pé tí màlẹ́kà yẹn bá ti lè gbé òórùn yẹn wá oore ọ̀fẹ́ Olúwa ni ṣùgbọ́n nígbà tí màlẹ́kà yẹn ti sá jáde mo ti nígbàgbọ́ nínú ọkàn mi pé Olúwa ti ṣe ṣùgbọ́n Olúwa ó fẹ́ kí n fi ọkàn balẹ̀ kí n farabalẹ̀ kí n parí ìṣòro ọjọ́ 7 yẹn ni kó tó di pé màlẹ́kà yẹn máa wá sọ pé iṣẹ́ tán rọ̀ òun wá òun ti wá ṣe Olúwa wá fi ara hàn mí tí nǹkan kan bá ti fẹ́ ṣẹlẹ̀ gbogbo wa la ní ẹ̀bùn oríṣiríṣi màlẹ́kà yẹn dé òórùn yẹn bolẹ̀ ṣùgbọ́n gbogbo tùràrí tí mo tàn ní òru yẹn mọ́jú kò ṣiṣẹ́ wọ́n wá là mí lójú sílẹ̀ wọ́n ní kí n má sùn ara mi ò balẹ̀ ara mi bẹ̀rẹ̀ sí ní gbọ̀n ta tún ní eléyìí ta ní eléyìí ta ní eléyìí ṣùgbọ́n mo ṣáà rí pé ẹni náà kọ̀yìn sí mi mo rí pé obìnrin ni ṣùgbọ́n ó kọ̀yìn sí mi kọjú sí mi kò kọjú sí mi kọjú sí mi kò kọjú sí mi ta ni ẹ́ Olúwa ta ni ẹni yìí nígbà tílẹ̀ máa mọ́ ni mo rí wípé yèyé oge ni ọmọ tí gbogbo wa nífẹ̀ẹ́ sí nínú Celestial mímọ́ tó jẹ́ pé takuntakun aládùúrà tó máa ń fi àdúrà jagun kò sí ní tó kó tó jí láàárọ̀ á ti fi àdúrà á ti fi prayer point á ti fi àdúrà ránṣẹ́ mo mọ̀ sí wípé ara ẹ̀ ò yá wọ́n ló ní cancer Olúwa ló gbọ́n bí rere ló bá mọ̀ ọ̀rẹ́ mi máa ṣe tó bá dẹ̀ jẹ́ pé ìkà kò múra sí ẹ̀san á ké ìkà á ké ilẹ̀ ló mẹni tó máa tẹ̀hún pẹ́ ọ̀run má kánjú gbogbo wa là ń bọ̀ bóníkálùkù bá ṣe yàn ni kó ṣe máa ṣe bí rere ló bá mọ̀ tẹra mọ́ bí kà náà ló bá mọ̀ kó tẹra mọ́ Olúwa Ọlọ́run ológo jùlọ á fún oníkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ẹ jọ̀ọ́ mo fẹ́ bẹ̀ yín ó ti di èèyàn méjì àwọn méjì tí wọ́n jẹ́ ẹni ọkàn mi ní ọmọbìnrin ẹni tó kú lánàá was 43 èyí tó kú ní last week or 2 weeks ago last week she was 42 Olúwa lórí pé kó máa bo ẹnu yìí náà ní ẹjọ́ torí Ọlọ́run mo fẹ́ bẹ̀ yín ni mo fẹ́ bẹ̀ yín ni ní orúkọ Jésù Kristi ẹ̀rí aṣọ tí mo ti wọ̀ láti jẹta ló wà lọ́rùn mi yìí mo ń láti gbé eléyìí láti kàn ti fi borí mi ni láti mo kàn fojú mo lọ fọ ojú mi mi tí fi omi kan ara láti òru ìjẹta yẹn títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí torí pé ó gbàgbọ́ mi lára mi mo kàn lè kọ́ sórí kinní ṣùgbọ́n mo fẹ́ kẹ́ iṣẹ́ ẹ̀ kó máa lọ kó máa kíkiní kó tàn kiri ayé bo ẹnu gbogbo nǹkan kan lè yan tá bá sọ pé ẹ fẹ́ bo ẹnu wọ́n bá sọ pé kókó rẹ̀ níjàánu bóyá nípa ọ̀rọ̀ wo àtọkọ ẹ nípa iṣẹ́ àtọkọ ẹ nípa bí wo àtọkọ ẹ ṣe ń ṣe nínú ilé kí àwọn ẹni bí igi èèyàn bí èṣù kó má bàa wọnú ilé ẹ wá láti wá da inú ilé ẹ rú òun lolúwa ṣe máa sọ pé ká máa kóra wa níjàánu ká máa tú gbogbo ìfun ara wa síta ṣùgbọ́n tó bá ti di àìsàn ẹ jẹ́ ká sọ̀rọ̀ ẹ̀yin tèmi ò ẹ̀yin ọmọ ìyá mi nínú Olúwa ẹ̀yin ọmọ tí mo fi ọkàn bí ẹjọ́ mo bẹ̀ yín ni mi ò ní fojú sunkún ẹnì kankan ní ìtókù kí ọdún parí yìí mi ò ní tó sunkún lójú ẹnì kankan mi ò ní kọ rest in peace sórí wọ́ọ̀lù mi mọ́ ní orúkọ Jésù Kristi ẹjọ́ mo bẹ̀ yín ni èyí tẹ́ ẹ bu ẹnu tó tá bá rí ẹ ló jẹ́ pé orí lásán ló ń fọ́ ẹ sọ fún ẹnìkan sọ fún ẹni méjì káfí náà tó ń lò nínú ilé ẹ ó lè má jẹ́ yẹn nìkan ló lè ṣe ọmọbìnrin yìí wọ́n ló ń gba treatment ó gba treatment she was okay
nígbà tó máa di alẹ́ Sunday or during towards the evening BP ẹ̀ ó lọ sókè, BP lọ BP lọ BP lọ BP lọ ó ṣe paná nìyẹn wẹ́lo. Nígbà tó ń paná lọ́hùn ni màlẹ́kà yẹn wọlé wá ló wá gbé wá fún mi wípé nǹkan kan ti ṣẹlẹ̀. Jìnnìjìnnì bò mí níbi tí mo ti ń ìgbà náà lẹ máa rí pé ìgbà yẹn lohùn mi ń lọ sókè, ohùn mi ń lọ sókè, ohùn mi ń lọ sókè. Nígbà tí mo ń sọ pé Nàìjíríà ń ṣàìsàn, Nàìjíríà ń ṣàìsàn, mo ń bá màlẹ́kà yẹn fà á. Mo dẹ̀ ṣáà sọ pé nǹkan tí mò ń ṣe yìí. Ó paná ó lọ. Ẹni yìí ọmọ 3 kékèké ló fi sílẹ̀. Ó fòbí sílẹ̀, ó fi ìyá àti bàbá sílẹ̀, ó tún fọmọ kékèké 3 sílẹ̀ àtọkọ. Mo fẹ́ rọ̀ wá ní ẹjọ́ nítorí Ọlọ́run. Àní kúkú gbóná, àní kúkú òjijì, àní fi ọwọ́ ara wa pa ara wa. Ẹyẹ bo ẹnu ẹjọ́ àwọn nǹkan wà tó Olúwa bá sọ pé máa kóra ẹ níjàánu, pé kó má sọ gbogbo ọ̀nà bó ṣe ń jẹ, bó ṣe ń mu, bọ́nà ń ṣe yún ẹ lọ́wọ́. Ó kàn lè máa fi gbé orúkọ Ọlọ́run ga, ṣùgbọ́n má tú ìfún ẹ fún àwọn ẹni bí igi èèyàn bí èṣù láti lè wá banú ilé ayé ẹ jẹ́. Nǹkan tí wọ́n sọ pé ká máa kó ara wa níjàánu nìyẹn. Kì í ṣe pé bíi pé kí àìsàn wọnú ilé ayé ẹ kó wá máa bò mọ́ra, kó máa bò mọ́ra, kó máa bò mọ́ra. It doesn't worth it. Ẹjọ́ torí Ọlọ́run. Jésù Kristi, tá bá wá rí ẹni tí ẹnìkan sọ fún wípé ara òun ò yá, ẹjọ́ ìwọ náà tó bá kókó má sọ fún yàn, bá mi sọ fẹ́yàn 10. Nítorí kíní yìí ti ṣe ń pọ̀ jù. Wọ́n ní ara wọn ò yá, wọn fẹ́ sọ fẹ́ni kankan, wọn fẹ́ kẹ́ni kankan mọ̀. Ẹni tó rò pé kò lè ní fẹ́sìkì tó lè ká nǹkan tó ń ṣe ẹ́ lọ́wọ́, ó lè jóun ló máa ní káfíìn náà tó lè gbà ẹ́ sílẹ̀. Gbogbo nǹkan tó dẹ̀ ń sọ́nsìn, wọ́n ní kánsà ni. Bọ́bélé bá máa sọ, wọ́n ní kánsà ni. Títọ̀ bá máa sọ, wọ́n ní kánsà ni. Ọ̀pọ̀ ẹ̀ ní kì í ṣe kánsà, ló jẹ́ pé ọ̀fà ni. Olúwa Ọlọ́run ọba Elédùmarè olújọ mímọ́ á ṣẹ́gun fún gbogbo wa. Àwọn afojúfẹ́ni má fọkàn fẹ́ni. Àwọn tó jẹ́ wípé tó bá ti rí tó ti ń ṣiṣẹ́ Olúwa, ìlara dé bá wọn. Wọ́n á gbógun dé, wọ́n á gbọ́tẹ̀ dé. Ṣùgbọ́n Olúwa ló mọ ẹni tí ó fẹ́ lò. Gbogbo wa dẹ̀kọ́ ni Olúwa máa lò sí ọ̀nà kan náà. Ẹ̀bùn ìmísí yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni, oríṣiríṣi dẹ̀ ni. Oríṣiríṣi lẹ̀bùn. Nígbà tí màlẹ́kà yẹn dé lóru, mo ní Olúwa o, ta ni ẹni yìí? Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ pé ta ni ẹni yìí, ta ni ẹni yìí, obìnrin yẹn yọ sí mi, ṣùgbọ́n mi ò rẹ́, ẹ̀yìn ló kọ sí mi. Ẹ̀yìn tó kọ sí mi kò jẹ́ kí n lè gùnkè lọ sọ pé mo fẹ́ lọ sùn nínú yàrá mi débi tí máa bọ́ aṣọ mi. Aṣọ tó wà lọ́rùn mi látọjọ́ Sunday, òun náà ló ṣì wà yìí. Mo kàn parọ́ gele ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ẹ máa sọ ọ̀rọ̀ síta tí ara yín kò bá yá. Mo bẹ̀ yín ni. Ó bá àjọmọ̀ ọjọ́ mímọ́, ó bá jẹ́ kérúbù, ó bá jẹ́ pẹntikọ́sà, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pátápátá nílé lóko nírìn àjò. Ẹ jọ̀ọ́ ẹ bá mi share kíní ìyẹjọ́ torí Ọlọ́run. Ẹ bá mi share. Talk about it. Talk about your sickness. Not bó ṣe pé gbogbo àrùn tó bá ń ṣèyàn lẹ́ máa sọ pé kánsà ni, kánsà ni, kánsà ni. Gbogbo ẹ̀kọ́ ni kánsà, ẹjọ́ torí Ọlọ́run. Ọfà wà ń bẹ̀. Ọfà wà ń bẹ̀. Àìmọye ló tẹ̀ nǹkan mọ́lẹ̀ nínú ìjọ mímọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó bá dé tó wọnú ìjọ mímọ́, tó bá wọnú chọ́ọ̀chì, ẹni sùtánà tó bá rí bẹ̀ tó bá ti gbé sọ́rùn, òun lọ forí balẹ̀ ń tiẹ̀. Ẹni tó rẹ́rìn yẹn is not funny. You may think that it's funny, it's not funny. And if it is funny to you, I will not use my mouth to say what I should say. I will not say it to you because I'm very, very bitter now. My spirit is angry. So please don't, you can send me any other thing, but don't laugh at what I'm saying. If you think that is funny, ja. Níjọ mímọ́. Tèmi mọ̀,
tí mo wọ̀ ní ìjẹta ń bì báyìí mi ì sàwọn tó bá bàbá tí wọ́n bá wọn jẹ egungun ẹja tó sì kó dání tó sì mú dání ẹlòmíì bá wọn tọ́ bẹ̀bà ṣùgbọ́n bá wọn tọ́ bẹ̀bà kí nìkan tó kọ́ ń bẹ̀ níbi tí wọ́n ti ń jẹ ẹ̀bà tẹ́mi bá wà láàrin àwọn bàbá yẹn mo máa ń jókòó tí wọ́n máa mú notebook mi dání tó bá ń sọ̀rọ̀ mo máa ń kọ́gbọ́n lóríṣiríṣi ṣùgbọ́n ẹ̀yin tẹ́ jókòó tí papa tẹ́ bá wọn papa jẹun tẹ́ bá papa rìnrìn àjò tẹ́ bá papa tó yẹ pé nígbà tí papa tó wà láyé ẹ̀yin lẹ́ ń di aṣọ wọn mú lẹ́yìn anointing wo lẹ tap níbẹ̀ anointing wo lẹ tap lára papa ẹlòmíì a máa sunkún àwọn táwọn bá papa àwọn táwọn bá wọn rìnrìn àjò rèé mi mọ̀ pé nígbà tí màmá wọn fẹ́ pọ̀ wọ́n sáyé ẹjọ́ wá ni egungun tẹ́jọ́míì tó bá wọn fipá fi jẹun ó sì wà lọ́wọ́ ẹ̀ ẹlòmíì tó bá papa tọwọ́ bọnú àwo wọn ò tí ì fọwọ́ ṣùgbọ́n ìwà ìkà tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀ inú ìjọ mímọ́ ló pín sí. I'm very bitter this morning. ọmọbìnrin yìí òun náà máa ń kọ àwọn nǹkan sórí Facebook. There was a day she was bitterly attacked. Mo ń láti inbox ẹ̀ pé torí Ọlọ́run mi ní dárúkọ anybody. She was bitterly attacked. Akínnídé ti mọ́ àwọn bàbá Sẹ̀lẹ̀ lára. Ó ti mú àwọn bàbá Sẹ̀lẹ̀ lára tí ọ̀rọ̀ bá ti ṣe ọ̀rọ̀ tó bá ti kọ nǹkan sí orí Facebook tó bá dé pé anything tó bá ní ṣe pẹ̀lú tẹ́lẹ̀ wọ́n máa ròyìn ìgbà tí wọ́n ti wọ Sẹ̀lẹ̀ ní 1910. Ìgbà tí wọ́n máa sọ story ẹlòmíì gan lè sọ ó fẹ́ lè sọ pé òun gangan lòun lọ gba ìpè fún bàbá ọwọ́ tẹ́lòmíì fi jẹun ọwọ́ tó fi jẹ ẹ̀bà yẹn wọn ò tí ì fọ́ látọdún yìí ṣùgbọ́n what did you gain when you were with papa Rabbi what did you gain téèyàn bá gbé nǹkan sórí Facebook instead try láti learn things move forward in life stop standing in one place. Gbogbo àwọn ìwà kó bàjẹ́ Olúwa sọ pé òun dé sẹ́ Olúwa dẹ̀ fẹ́ la ìjọ ẹ̀ kọjá Olúwa dẹ̀ fẹ́ ṣe ó fẹ́ ṣe nǹkan ní Nàìjíríà ó dẹ̀ ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí mo ní Olúwa sọ pé òun dé òun máa ṣe ọ̀pọ̀ ènìyàn ní ẹ̀sín òun máa tú ọ̀pọ̀ àṣírí tẹ́ bá ti rí tí wọ́n bá ti gbé nǹkan sí orí Facebook ẹ̀yin bàbá Sẹ̀lẹ̀ ẹ̀yin ìyá Sẹ̀lẹ̀ ẹ̀yin àgbàlagbà ẹ bẹ̀rẹ̀ sí ní búyàn ni ẹ bẹ̀rẹ̀ sí ní lérí ẹ máa pa ẹ máa kun ẹ máa ṣe kinní kan lórí kinní ṣé bí Jésù ṣe sọ fún yín rèé ṣé bó ṣe kọ sínú Bíbélì mímọ́ yín rèé ṣé bí Papa Ọ̀ṣọ́fà bó ṣe gbé sílẹ̀ fún yín rèé ọmọ tí ẹ bá rí pé ìmọ̀ ẹ̀ ò tó ṣèbí ṣe ló yẹ kẹ́ ẹ tọ́ sọ́nà ìgbà míì àwọn argument kan ọkọ tẹ máa argue it doesn't make sense. It does not make sense at all. You always ridicule yourself. Tẹ́ bá wá ṣetán, ẹ wá lọ sí ẹ̀yìn, ẹ máa wá lọ sọ, ẹ máa jan pátá, ẹ máa sọ pé ẹ máa pààyàn, ẹ máa ṣe kí ẹ tún máa sọ jáde pé ẹnìkan wọ́n ti mọ̀ yín rí tipẹ́tipẹ́ pé tẹ́ bá bínú ẹ kì í gbọ́ ẹ kì í gbà, ẹ máa pààyàn, ẹ máa kùnyàn. Tẹ́ bá pa ẹni ègbé ní fún ẹni tó lè pani tí ò lè jí ni. Do your worst and let Jehovah Almighty raise up the standard. Ìwọ tó ń pariwo pé o fẹ́ pààyàn o fẹ́ kùyàn o fẹ́ ṣèyàn bákan nínú ìjọ Celestial mímọ́ tí Ọlọ́run bá sọ pé òun dé sí ẹ ní wákàtí tó ń sọ pé o fẹ́ pààyàn yẹn ń kọ́ kí la ó wí kí la ó sọ kí la ó wí kí la ó sọ gbà tí bàbá bá pè wá o pé ọmọ ṣíwọ́ kó má bọ̀ wá ṣírò iṣẹ́ ọwọ́ rẹ̀. Iṣẹ́ wo lẹ fẹ́ jẹ́ ẹ̀yin bàbá Sẹ̀lẹ̀? Iṣẹ́ wo lẹ fẹ́ jẹ́ ẹ̀yin bàbá Sẹ̀lẹ̀? Agbádá la rí gẹ̀rẹ́gẹ́ kó sẹ́mi kan níbẹ̀ agbádá la rí gẹ̀rẹ́gẹ́ o kò sẹ́mi kan ní kọ̀kọ̀ kò rí o pé ẹjọ́ ẹ bá mi jí ẹ̀yin bàbá mi kò sí ẹ̀mí kankan agbádá yìí nìkan náà ni agbádá yìí nìkan náà ni
nígbà tí ẹni yẹn pẹ̀lú ọmọ yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tahùn síra wọn tó bẹ̀rẹ̀ sí ní tọ́pọ̀ di pé àwọn táwọn ti wà nínú ìjọ tipẹ́ ìjọ wo ni wọ́n wọ̀ jọ àwọn táwọn bá papa rìn ní mọ́ láti inbox ọmọ yìí pé wò ó torí Ọlọ́run ọkọ mi you know what I'm facing myself drop o nǹkan tó post yẹn ó ní mọ́mì mo ní àní kò drop ẹ̀ sẹ́ àní èṣù ti dúró drop ẹ̀ ó ní gbogbo àwọn tó wá ti comment nǹkan mo ní it doesn't matter it doesn't matter drop ẹ̀ ó ní bọ̀ ṣe bí òun kàn sọ pé ẹyẹ báyìí ni wọ́n ní bàbá yìí sọ fún ẹ wípé ìjọ wo ló wọjọ́ àwọn táwọn bá papa ọ̀ṣọ́fà táwọn bá jẹun rèé àwọn táwọn sì tọ́jú egungun sábẹ́ bẹ́ẹ̀dì rèé àwọn táwọn sì ọwọ́ ẹ̀bà táwọn jẹ ní àgọ́gẹ́ ó ti wà ń bẹ̀ wọn ò tí ì fọ́. tó bá ti gbé nǹkan sórí Facebook wọ́n bẹ̀rẹ̀ sí ní attack ẹ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ gbogbo ikú tó ṣẹlẹ̀ ní Celestial lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kì í ṣe lásán sí pàápàá jùlọ sí àwọn ọ̀dọ́ wọ́n lè ló ti ṣe nǹkan sí wọn wọ́n lè ló ti sọ nǹkan sí wọn ẹ ṣọ́ra ẹ ṣọ́ra ìdá Michael ìdá Jésù Kristi tó mú dání yẹn ṣe àpò Jésù Kristi gangan ní ìdá tí Michael mú dání ó máa gé yín òṣò ló gbéraga o ìdá Jésù àgèsí wẹ́wẹ́ kàbíyèsí ọba àwọn ọba àjẹ́ ló gbéraga o ìdá Jésù àgèsí wẹ́wẹ́ o kàbíyèsí ọba àwọn ọba ìtẹ́ ṣe tó ìtẹ́ ìbá mú jọ kẹ́ẹ̀tọ́ kó dáa gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó bá tí Ọlọ́run bá tó ń fi ọgbọ́n ìmọ̀ àti òye tó fi ń yé tí wọ́n ń gbé oríṣiríṣi idea tí wọ́n ń gbé sórí Facebook tí wọ́n máa open up conversation tó fẹ́ máa kẹ́kọ̀ọ́ ẹ̀ ní ṣe bẹ́ẹ̀ kọ̀ọ̀rán kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ṣe máa pa wọ́n bẹ́ẹ̀ ṣe máa bà tí wọ́n jẹ́ lẹ́ máa sọ fún wọn ẹ̀ tún máa sọ pé ẹ pẹ́pẹ́ sí kan ègùn ni yín oníkìní kan ni yín oníkìní kan ni yín. Who are you before Jehovah Almighty? Have you forgotten? Wípé òkúta kínkínní báyìí ni David ló fi fọ́rí Gòláyátì. Ó mà ṣe o. Ó mà ṣe o. Ẹ túbẹ̀ tó. Etsubeto. Benny, the truth is bitter, but it's very, very healthy if you can swallow it. It's not easy. Láti chew bitterness when you put bitter leaf. It's not easy. But when you are able to, when you force yourself, you chew it very well and you swallow it, you will get strength. Your blood will be purified. Kí ló dé? Wọ́n ní cancer ló pa ọmọ yìí, èmi bá yín sọ pé kì í ṣe cancer ló pa. Ọ̀fà ni. Ọ̀pọ̀ gbogbo àwọn ọmọ Sẹ̀lẹ̀, àwọn youth, àwọn ọmọ kékèké tó dẹ̀ kú nínú Sẹ̀lẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà àti tí ò mọdé. Olújọ mímọ́, ojú Olúwa ń wo iṣẹ́ wa o, àwọn áńgẹ́lì mímọ́ ń kọ wọn. Ó tàfà sókè yídóborí bàbá yóò rí ẹ̀tọ́ lẹ́dùnmarè ń wẹ̀ ó mú odó ó fẹ́ sọ pé ó fẹ́ fi bodò mọ́lẹ̀ tódò bá gbé àtodó àtiwọ́ tó fodó dórí odò tó bodò bá gbé yín lọ ńkọ́ ńgbà tó gbé odó ó sọ pé ẹ fẹ́ fi bodò mọ́lẹ̀ tódò bá gbódó àtiwọ́ tó gbódó tó fi bodò mọ́lẹ̀ tó bá wọ yín lọ ńkọ́. Please help me share this thing. It must reach everywhere. Now, I'm going to use this same opportunity. Last year, this time around last year, I was in Nigeria doing my first seminar, ministry work for good 6 weeks. I was going round. Many of you babas, you attacked me. All
almost all of you ganged up against me, both young and old. You all ganged against me. That Papa say mo dúró sí ẹ̀yìn altar. Ṣé mo wọnú altar ni? Ẹ sọ aṣọ tí wọ́n gbé sórí I was standing on behind the lectern just because pé wọ́n fi aṣọ yẹn síbẹ̀. Ẹ bẹ̀rẹ̀ ẹ condemn gbogbo iṣẹ́ tí mo ṣe. Ara yìí lè condemn mo fún because Olújọ mímọ́ ó fi boost mi ni, ó dẹ̀ fi gbé mi sókè. Ó fi gbé mi ga. Iṣẹ́ ìránṣẹ́ mi ó ti gbòòrò. Hallelujah. Hallelujah, glory be to Jehovah Almighty. Olújọ mímọ́ ọba ṣèkọ́mákù. Ọ̀rọ̀ ọmọ oníṣẹ́ fàyàtì. Ọba tí jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Atóbi má ṣe gbé. Jìgbìnì bí àtẹ ìlẹ̀kẹ̀. Akó òkòkùn wá. Àdá sílẹ̀ ilẹ̀ òtúgbà. Ó kéré títí ó gbanú ọmọ ènìyàn. Nígbà tá tún bí jáde tó kò tún ṣe kì padà síbẹ̀ mọ́, kábíyèsí ajuni lọ. Gbogbo sẹ́mínà tí mo ṣe 6 parishes ni mo lọ. Ṣé ẹ jẹ́ kí àwọn fídíò mi ṣe jẹ́ kó jáde. Ẹ attack mi ni straight. But today I give glory to Jehovah Almighty. Ẹ̀yin tẹ́ ẹ attack mi. Oore lẹ fi ṣe fún mi. Torí tẹ́ ẹ bá fi ṣoore fún mi ni, I won't be this strong in the Lord. Gbogbo ohun tẹ́ ẹ attack mi lé lórí. Ó ti wá ṣẹlẹ̀ nísìn ní the same Nigeria. Hallelujah. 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 Glory be to Jehovah Almighty. Àwọn obìnrin wọ́n ti ń ṣe iṣẹ́ ìránṣẹ́ ní tìjìlẹ̀ ní Nàìjíríà ń sìn. Bẹ́ẹ̀ ni ẹnìkan náà ló kọ́kọ́ máa ṣíwájú ló kọ́kọ́ máa foríko. Ṣèbí Jésù wá sáyé ó foríko gbogbo ẹ̀ lọ́nà ni. I'm very well pleased. Pé gbogbo àtàkì tẹ́ fún mi nígbà yẹn láti fi dá iṣẹ́ ìránṣẹ́ mi dúró. Olúwa fi jẹ́ kó gbòòrò sí nínú ìjọ mímọ́. Obìnrin ó ti ń ṣe iṣẹ́ ìránṣẹ́ ní gidigidi. Obìnrin ti ń ṣe ìwàásù. Gbogbo ohun tẹ́ ẹ ní wọn gbọ́dọ̀ ṣe nígbà yẹn. Àwọn parish mo kọ́kọ́ lọ. Wọ́n ti torí pé obìnrin ni mí. Wọn ò wá. Wọ́n miss rẹpẹtẹ. Ẹ wá lọ wò the same parish lẹ́nìí. Wọn ò lè ṣe common ní alẹ́ ọ̀sẹ̀ àbúlóṣù láàrin oṣù kan. Kọ́mọ̀ pé kóbìnrin ṣe ìwàásù. It's just a word of advice. Thomas sọ pé kóbìnrin má máa sọ̀rọ̀ nínú gbà tí sáfìsì náà torí pé wọ́rọ̀wọ́ tó wá pọ̀ ni. Ṣùgbọ́n Olúwa tó fún wa ní ọgbọ́n ìmọ̀ àti òye yìí kò ní kákọ̀ máa lò nínú kitchen lásán. You try to destroy all my 6 weeks work all around Nigeria. Nobody paid my ticket to go to Nigeria. I didn't collect money from anybody. It's just because the Lord said, go and do it. The Lord told me to go and do it, and I started it. Though I was warned, that I'm going to receive a lot of slaps, and I received it. But to the glory of Jehovah. Now, the same, I love Omo Musa. I love Buhari Omo Musa because èèyàn tí kò kí bu ẹnu ni, ó máa ń ṣe wáàsí. The same lectern, tẹ́mi wà nínú aṣọ ògo. The same lectern, tẹ́mi wà nínú aṣọ ògo tí mo dúró lẹ́yìn ẹ̀. Àwọn ọ̀tá mi yóò máa fi ọwọ́ ara wọn ṣera wọn ni. The same lectern náà lọ́mọ Buhari Ọmọ Musa tó jẹ́ pé mùmínì tó tún wà nínú mufti. Ó máa dúró sẹ́yìn the same lectern. Ó máa rọ́ wá sí. Kí lẹ sọ, kí lẹ fi ṣe. Ẹlẹ́ open up to brotherhood. I clap for you. Shame on all of you with all your rules and regulations. Ẹni tó bá tara lé ẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́ láéláé lọ́jà ọba. But you used that to spread my ministry. You didn't know. As you were attacking me, as I'm working on Facebook, as you were attacking me, the Lord came to know. Olomo plenty. And you helped me to spread. Hallelujah. Mo
mọ̀ wípé ìwọ tó bá mọ̀ yẹn ágìw lọ́jọ́ yẹn o ló máa rọ́wọ́ ẹ̀ àìdá pé wọ́n ni o ìwọ kọ́ ló ṣe o ojú olúwa ó ń wẹ̀ olúwa dẹ̀ mọ èrò ọkàn ẹ olúwa dẹ̀ mọ iṣẹ́ olúwa dẹ̀ sọ fún oníkálukú gẹ́gẹ́ bí èrè iṣẹ́ ọwọ́ ẹ̀. lájorí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ẹ jọ̀ọ́ torí ọlọ́run ẹ yé bo ẹnu. kò yé mi o sísítà mi kò yé mi o wọ́n àtáàkì ni obìnrin ò gbọ́dọ̀ ṣe nǹkan kan nínú ṣẹlẹ̀ obìnrin ò gbọ́dọ̀ ṣe nǹkan kan nínú ṣẹlẹ̀ obìnrin ò gbọ́dọ̀ ṣe nǹkan kan nínú ṣẹlẹ̀ ní this jet age tá a wà yìí I'm against pé kóbìnrin súnmọ́nu ṣẹlẹ̀ àbí kóbìnrin wọnú pẹpẹ no but pé kóbìnrin má lè give word of wisdom to àwọn obìnrin ẹgbẹ́ to àwọn obìnrin ẹgbẹ́ àwa ni ìyá àwa ni iyọ̀ ayé àwa la bí ẹ̀yin ọkùnrin bó ti ẹ̀ pẹ́ yìí lọ́lọ́ ní bàbá wa bóyá pẹ́ yìí gangan lolúwa fi ṣe adé orí wa ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà àwa náà ṣì ní àwa náà la fún yín lọ́mú inú wa yìí náà bó ṣe kéré yìí náà la fi gbé yín àwa náà lọ́lúwa tún lo ara wa láti fi pọ̀ yín jáde àwa aládé mọ́ bá ṣe lè bára wa sọ̀rọ̀ orí pípé kò síbi tẹ́ ẹ̀ ti àtáàkì mi dé ṣùgbọ́n ẹ máa ṣe lọ ẹjọ́ torí ọlọ́run gbogbo ẹni tó máa gbé yín débi ire ayọ̀ yín ọlọ́run ò ní jẹ́ pé kí wọ́n padà lásìkò àwọn tí wọ́n máa àtáàkì yín tí ògo ọlọ́run ọba tí ò máa búyọ nínú ilé ayé yín olùjọ mímọ́ ò ní jẹ́ kó padà níbi tó bá ti ń gbèrò yín tó ti ń dìtẹ̀ yín tó ti sọ pé àwọn òṣà ní ìgbà tó wọn máa tì í wọ́n tì í débi ayọ̀ yín nígbà táwọn fúnra wọn tó bá máa fi rántí pé ọmọ yìí mà dé ń gòkè sí nígbà tó bá máa fi bojú ẹ̀ báyìí tí wọ́n ti krẹ́. What do they mean? I don't want to know what they mean because you are not there. You don't know what I face. So forget about. Don't give me any unnecessary comment. You are not in my shoe. You didn't taste it. So forget it. The same lectern. Tipuari, Omo Musa. I love this man to bits because èmi máa ń gbọ́ wá sí tèmi because ọ̀rọ̀ gidi máa ń jáde ńbẹ̀. Ó máa ń sọ ọ̀rọ̀ gidi jáde but nǹkan tí mo sọ fún yín ni pé the same letter tí mo dúró sí ẹ̀yìn ẹ̀ tí mo dẹ̀ wà nínú aṣọ ògo mi ò wọnú pẹpẹ mi ò súnmọ́ pẹpẹ rárá àyè obìnrin ni mo gbé kíní ní wọ́n bá mi gbé stand sí wọ́n kàn fi aṣọ kékeré tó fi ń bo lẹ́tà wọ́n kàn fi síbẹ̀ ni nínú pẹpẹ ni mo dúró sí mo gbà bẹ́ẹ̀. Gbogbo fọ́tò tí mo fi ṣe ministry for good 6 weeks ní Nàìjíríà gbogbo ẹ̀ lẹ make sure pé kò sí ìkankan tó wà lórí Facebook. Ẹ ṣé, you've really helped my ministry to spread. I understand. Ẹni tó bá ti tẹ́ aṣọ yẹn sí tó tẹ̀ ti yọ tó ti ṣe JHS sí ó ti di pẹpẹ no problem but báwo ni Buhari because mo fẹ́ ẹ̀yin má ṣàlàyé yẹn fún mi o because ẹ mọ̀ pé mi ò ní gbà báwo ni Buhari a Muslim man my brother in Islam tó wà nínú mufti tó dẹ̀ dúró sẹ́yìn the same lectern. I want somebody to just tell me that, just analyze it to me, that he is more appointed to do such than me. That what he did is better than what I did for good 2 weeks. And you daddies in Celestia, you condemned everything. You did not pay for my ticket from Europe to Nigeria. You did not pay for my transport from one place to another for that good 6 weeks. But you ganged up. What I know about Celestia ni pé nǹkan tó bá fẹ́ ṣe tí Ọlọ́run ò fún wọn ní oore ọ̀fẹ́ láti ṣe tó bá rẹ́ni tó fẹ́ ṣe àbẹ́ni tó bá ń ṣe lọ́wọ́ bọ́n ṣe máa bàjẹ́ ni òun ló ṣe jẹ́ pé kí Celestia di bó ṣe dìlé ní. Tó ní kálukú bẹ̀rẹ̀ sí ń lọ rán agbádá pásítọ̀. Ó mà ṣe o. Ó mà ṣe. Ẹ ti ṣe títí débi pé Papa Ọ̀ṣọ́fà ẹ ti kàn láràn. Ẹ ti kàn láràn. Ọ̀pọ̀ nínú ẹ̀yin bàbá àgbàlagbà yẹn tẹ́ bá sọ wípé bàbá yìí ò kì í yọ sí yín lójoojúmọ́ kó máa dà yín láàmú. Iṣẹ́ onú ẹ̀kú ni ìwọ̀n kì í sọ síta. Àmúmọ́ra ni.
ẹlòmíì nù yín, yes I know very well, ẹlòmíì nù yín kò kí sùn mọ́jú torí bàbá yẹn ó ń bá yín fa sùúrùtù. Yes, ẹ̀yin lè bá papa jẹun, ẹ̀yin lè sì tọ́jú egungun tẹ́yìn pẹ̀lú papa tẹ́ fi jẹun, ẹ lè sì lè tọ́jú ẹ̀ sábẹ́ bẹ́ẹ̀dì, ẹ̀yin lè mú dání, ọwọ́ tẹ́ fi jẹ̀bà ẹ sì lè wà ń bẹ̀kẹ́ má tì í fọ́. But I, Olúwatóyìn ọmọ Bátúlà, has fellowship with papa anytime he comes in glory and with the good shepherd. Torọ́pọ̀ sọ pé ta ló rán mi níṣẹ́. Ẹlòmíì sì máa béèrè question mi tó máa táwọn màlẹ́kà tó máa gbá lẹ́nu tẹ́nu ẹ̀ máa wọ́ sẹ́gbẹ́ kan. Ẹni tó wà nù mí tó rán mi níṣẹ́ tó ń kì mí lẹ́yìn tó ń kì mí láyà tó ń kì mí nínú ojú sí ń lọ. Ẹ lè rídìí mi torí kò sẹ́ni tó ń lọ sísàlẹ̀ òkun tó ń rídìí omi. Ẹ tẹra mọ́ gbogbo yín tẹ́ mọ̀ tán papa Ọ̀ṣọ́fà ọjọ́ tó lò ní aginjù nígbà tó dé ẹ̀yin gan ló kọ́kọ́ pàdé, ẹ̀yin lẹ wẹ̀ fún, ẹ̀yin lẹ pààrọ̀ aṣọ ẹ̀. Ǹjẹ́ tap from that anointing? Ǹjẹ́ tap from that anointing? Tẹ́ bá tap from that anointing ni sẹ̀lẹ̀ kò ní torí yín bàjẹ́ báyìí, ṣùgbọ́n torí àpapín ìjẹ́wọ̀bìàwọ̀nbílíkì èké òfófó tẹ̀m̀bẹ̀lẹ̀kún ìwà ìkà kó bàjẹ́ oníkálùkù bẹ̀rẹ̀ sí ní rán agbádá. Agbádá lárí gẹ̀rẹ́jẹ́ o ní Celestial, agbádá lárí gẹ̀rẹ́jẹ́ ǹjẹ́ mi kan wà níbẹ̀. Agbádá ègbè agbádá lárí gẹ̀rẹ́jẹ́ o kò sẹ́ mi Ọlọ́run bẹ̀ láyéláyé. Ẹ ṣeré kó dára, ẹ ṣeré kó dára o ẹ̀yin tó nígbà yìí, ẹ ṣeré kó dára, ẹ ṣeré kó dára o ẹ̀yin tó nígbà yìí, ẹ ṣeré. Ọ̀ṣọ́fà ó ṣayére, Ọ̀ṣọ́fà á ṣayére o ẹ̀yin tó nígbà yìí, ẹ ṣeré. Ẹ ti fọ́ gbogbo ẹ̀, ẹ ti fọ́ lójú. Ẹ kúṣẹ́, ẹ tẹra mọ́, Dànsákì yín gbòòsà 100 fún gbogbo yín. Gbogbo ẹ̀ ẹsẹ̀ mẹ́fà náà ni. Ṣó wá yẹ nínú ilé ayé tó le koko yìí kẹ́ ẹ tún dọ̀rùn kẹ́ ẹ tún wá lọ wọnú náà. I'm saying it and I'm saying it boldly that if you keep on calling yourself Celestial member, you are lying to yourself. Go and Google it. Go and check it in your dictionary and know the meaning of Celestial. Farabalẹ̀ ni, tẹ́ bá farabalẹ̀, papa ṣàlàyé débẹ̀ fún yín. Olúwa, papa á ṣe àlàyé ẹ̀ débẹ̀ fún yín. Ṣùgbọ́n farabalẹ̀. Gbogbo nǹkan tó bá ti dọ́dọ̀ ọmọ Yorùbá, ìbàjẹ́ ni. Bẹ́ẹ̀ ṣe tẹ̀ mú constitution àkọ́kọ́, tẹ̀ dórí ẹ̀ kodò. Ojú Olúwa ń wo iṣẹ́ yín o, àwọn áńgẹ́lì mímọ́ ń kọ wọ́n. Who is this? Please, you can't do this to me. Stop sending messages. Please. We are not yet Celestial member. Let that sink.
yourself. You are still walking towards it. I'm still walking towards it until we die and get there. That is when, if you make it, then you will become a celestial member. The celestials, they are all there. We are just a representative. Alága fìdíhẹ ni wá nínú ìjọ mímọ́. Àti di celestial member. Ẹ lọ wò dáadáa. Àìfarabalẹ̀ ni. Àìfẹsọ̀ kíbò sí ni. Tá bá farabalẹ̀. Tẹ́yìn àgbà àtijọ́ tẹ́ bá farabalẹ̀. Bàbá ìyá á túṣu dé ìsàlẹ̀ kòkò fún yín. Ṣùgbọ́n ó rí pé gbogbo ti yín jìbìtì ni. Aṣọ yìí nìkan ni oyè ní ipò ní. Ibi tẹ́ máa ń kọ́ jókòó sí tẹ́ bá ti wọnú ìjọ. Òun ló wà nínú ọpọlọ yín. Kò jẹ́ pé kẹ́ ẹ lè kọ́ ọgbọ́n. Èmi kíní kékeré yìí mo sọ fún yín pé we are still under training to become a celestial member. You and I, all celestial, in white garments celestially, we are representative. We are representatives of Celestial Church of Christ in heaven. Proudly Celestial, proudly Celestial. Ṣé wà ẹ́ fi hàn? Gbogbo ìlànà tí bàbá yẹn ṣe gbogbo ẹ̀ lẹ́ti mú lẹ́ti dorí ẹ̀ kodò. Orin bọ́n ṣe ní kán máa kọ́ ẹ ti dorí ẹ̀ kodò. Ọ̀rọ̀ bọ́n ṣe ní kán máa ṣe ẹ ti dorí ẹ̀ kodò. Wọ́n á ní yàgò lọ́lá. Lọ́lá kí ni lọ́lá ní ṣe nínú ẹ̀? Yàgò lá. Màá gbọ́ àwọn bàbá aláṣọ gẹ̀rẹ̀gẹ̀ ní wọ́n á ní yàgò lọ́lá. Ẹ tún pè èpè nínú ẹ̀sìn oṣù tuntun. Ẹ tún pè èpè sọ̀kalẹ̀. Yàgò lọ́lá kọ̀. Yàgò Jamiu ni. Lórí ohun tó mú mi tí mo fi wá sí online. Ẹ jọ̀ọ́. Bẹ́ẹ̀ni, ohun ara ni wọ́n ti kígbe, ó ti sọ gbogbo ẹ̀dọ̀ ohun ara ní sẹ̀lẹ̀. Ṣẹ̀dẹ̀ wá rẹ̀ mi o. Tí n bá gbé nǹkan ìbílẹ̀ sórí kinní tí mo ṣe warnings. Wọ́n ní ọmọ babaláwo ni mí. Tẹ́ bá kú pè mí lọ́mọ babaláwo ẹ̀ jiyàn pa torí ìdílé ọba ni mo ti wá. Tí bá dẹ̀ tún gbé nǹkan ẹ̀pẹ̀ mú mi ní sórí kinní ti Islam sórí kinní ẹ̀ jáyọ pa. Bàbá mi ńgbà tó ń sá tí kò fẹ́ kó fi ìhun jọba ó lọ sí Mẹ́kà. Ọmọ Muslim ni mí. Ìdílé ọba ni mo ti jáde. Bàbá mi lọ ó di Muslim. Olùjọ mímọ́ pè mí. Jésù Kristi pè mí. Celestial kan ni mo ti bẹ̀rẹ̀ Christianity mi. Let that sink. Celestial kan ni mo ti bẹ̀rẹ̀ Christianity mi. Mo bẹ̀rẹ̀ Christianity mi pẹ̀lú house fellowship. From house fellowship to Church of England. Tí mo tó kọ́ ṣe for baptism mi. That was where my name was changed to faith. Because a calling without a change of name is not a calling. I'm truly called by Jehovah Almighty. And he changed my name. Bá a ṣe yí orúkọ Jacobu tá a yí padà sí ti Israeli. Olúwa pààrọ̀ orúkọ mi. Orúkọ mi méjèèjì ṣì wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn ni. Ó yí Táwàkálítù, mo b'Olúwa dúró. Ó yí sí faith, ìgbàgbọ́ nínú Olúwa. Ìgbàgbọ́ mi ló dẹ̀ ṣìrọ̀ mọ́ títí di wákàtí yìí. Ọ̀pọ̀ nínú ìtẹ̀kọ́ ń dagbádá kiri. Ta ló ní ìpè nínú yín? Ta ni ó ní ìpè? Ta ni nígbà tí tó darapọ̀ Olúwa pè yín tán? Orúkọ wo ni a gbé fún yín?
ẹjọ́ ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ bí mo ṣe jẹ́ obìnrin tí mo jẹ́ ọmọ kékeré tí mo ṣe wọ tẹ̀lẹ̀ ní àárọ̀ àná yìí ohun tí mo mọ̀ tá a bá jọ jókòó ẹ lè rọ́ mi tì ẹ lè rọ́ mi sẹ́gbẹ̀ẹ́ kan àwọn ibì kan wà o tẹ́lẹ̀ sọ pé ẹ mọ̀ jù mí lọ o torí ẹjọ́ bá bàbá jẹ̀bà ìbí òde bá bàbá jẹ̀bà ṣùgbọ́n mi bàbá ń fìdí mi ní oúnjẹ ẹ̀mí ní ojoojúmọ́ òun àti atani àti olùṣọ́ àgùntàn tó wá dì mí lámùrè pé kí n máa ṣiṣẹ́ náà lọ kí n má ṣe wá ìsinmi tẹ bá ti rí tí o bá ti gbé nǹkan sórí Facebook ẹ máa condemn ẹni instead tẹ máa fi encourage youth tẹ máa encourage wọn tó máa become something good in life go to Redeem. Go and see what is happening in Redeem. Go and see what is happening in Redeem. Go and see what is happening in all these Pentecostal churches. Go and see how their youths they are boosting. Ọmọ ṣẹlẹ̀ ọdún márùn àbọ̀mọ ọdún mẹ́wàá wo ló lè quote from Genesis to Revelation tó lè pe àwọn ìwé wọ̀nyẹn ní kọ̀ọ̀kan láì gbégbági kò tí ẹ̀ lè pe mẹ́fà délẹ̀. Nígbà tó yẹ pé yín bàbá àtẹ̀yìn ìyá tó yẹ kẹ́ ẹ tọ́ ọmọ sọ́nà iṣẹ́ òfófó lẹ̀ ń ṣe iṣẹ́ bẹ́ẹ̀ ṣe máa bàtẹ́ lómi ìjẹ́ lẹ̀ ń wá àpapín bẹ́ẹ̀ ṣe máa bàjẹ́ ìyẹn nìkan níṣẹ́ yín. Ọmọ kékeré youth Celestial mélòó ló lè bẹ̀rẹ̀ sí ní quote Bible verse lórí kò sí gbogbo ẹ̀ kò ju pé kó máa ṣiṣẹ́ lọ iṣẹ́ tí ò bá sí ìgbàgbọ́ tí ò sí ìmísí òfìfo ní olóṣè jẹ́ pé ẹ máa sọ pé ẹ ń ṣiṣẹ́ ìyàsí mímọ́ ẹ ń ṣiṣẹ́ kí náà ti ń pè iṣẹ́ ìṣẹ́gun ẹ ń ṣiṣẹ́ ìṣẹ́gun tí ogun òṣẹ́ báwo lógun ṣe fẹ́ ṣẹ́ ẹni Celestial Church is unique church from heaven ó kàn déédéé sọ̀kalẹ̀ ni and you are not a Christian. I'm sorry if Celestial Church because ìyẹn pẹ̀lú nǹkan tó ń baffle mind mi tó then torment me for the past weeks now. If Celestial is not a Christian, then what am I doing among you? What am I doing among you? Ẹ lè ràn ọmọ kékèké lọ́wọ́ ẹ bẹ̀rẹ̀ sí ní kóòtù ẹ wá mú constitution ẹ mú nǹkan tí bàbá sọ bàbá yẹn òwe ló fi ń bá yín sọ̀rọ̀ tẹ́ bá wo ministry papa tẹ́ wo ministry papa mi ò gbé sí ẹ̀gbẹ́ Jésù Kristi mi ò gbé sí the same level but tẹ́ bá wo ministry papa tẹ́ wo iye ọjọ́ orí papa tẹ́ bá calculate ẹ̀ pẹ̀lú ti Jésù Kristi wọ́n fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ ni Olúwa dédé pé ọmọkùnrin yẹn láti fún ní ìjìnlẹ̀ ọ̀rọ̀ ṣùgbọ́n ẹ̀yin ò farabalẹ̀ láti gbọ́ nítorí nǹkan tẹ́ máa jẹ nítorí ìwà àbàjẹ́ yín àga lẹ̀ ń dù oyè lẹ̀ ń dù ránkì lẹ̀ ń dù táìtù lẹ̀ ń dù. If Celestial is not a Christian, is not a born again Christian, then I'm off. Torí kí ni ìpè mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò dúró sí sẹ̀lẹ̀ nìkan ẹ lè handle mi ẹ lè handle pè mi torí ẹ lè ṣe ní wàhálà pẹ̀lú mi torí ẹ fò lóòótọ́ a ní pé tèmi ò dẹ̀ sí fún Celestial nìkan ẹ dẹ̀ tí wọ́n nǹkan tẹ̀ ń sọ sí ni pé Celestial is a special breed wọ́n tún ṣe gbé yẹn jáde nísìnyí ni is a special one tó sọ̀kalẹ̀ látòkè tí kò dẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú Christianity. Níbi tí wọ́n ti argue kìíní yẹn I just left the place. Torí wọ́n ti ń di argument. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tó lọ́mọ plenty bá ti fẹnu sí wọ́n máa ní pé mo wá síbẹ̀ láti àyè tó tún jẹ́ pẹ̀lágbà nínú wọn. Ìyẹn náà tún bẹ̀rẹ̀ sí ní sọ rádà a Celestial a special clinical is a special clinical Olúwa gbé sọ̀kalẹ̀ ní Olúwa ṣe tólúwa bá gbé nǹkan sọ̀kalẹ̀ oh my God tí Olúwa bá gbé nǹkan sọ̀kalẹ̀ ta ni Olúwa
Ta ni Jésù Kristi? Ta ni ẹ̀mí mímọ́? Why are you claiming that Celestia is not a Christian? It's not a, if you're not born again, if you're not born again, then that is why you want that if you believe in iṣẹ́ àṣekúrórógbó, iṣẹ́ tí wọ́n ṣe tí gbogbo nǹkan tó wà lọ́jà ló ti wọ́n, ẹ ti ra àgbọn títí wọ́n ti fún àgbọn ti tán nínú oko. Ẹ ti ra ìmọ́lẹ̀ títí láti fi ṣiṣẹ́ ìṣẹ́gun. Wọ́n ti gbówó lé, àbẹ́ náà mí sí. Kò jù báyìí lọ tọ́rọ́tọ́rọ́. Ẹ lè gbàdúrà, ẹ lè gbàwẹ̀. Ẹ lè gbàdúrà, ẹ lè gbàwẹ̀. Ọlọ́wọ́ bá kìí ṣe onídàn. Oore ọ̀fẹ́ ni, àánú ni. Ẹni tó Olúwa òun ní òun yóò ṣe àánú fún àwọn tó òun bá fẹ́ ṣe àánú fún. Ẹni tí àánú òun bá ṣe, òun á ṣe ní àánú. Olúwa jẹ́ kí àánú mi kó ṣe é, kó lè ṣe mí láàánú. Àánú gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí yìí, àánú yín á ṣe Olúwa. Olúwa yóò sì ṣe yín ní àánú, yóò sì dáwọ́ sínú ọ̀rọ̀ yín. Tẹ́ bá ti rí ẹni tó bá ń ṣe nǹkan tẹ́ ẹ lè ṣe, ẹ bẹ̀rẹ̀ sí ní attack ẹ, ẹ bẹ̀rẹ̀ sí ní downgrade ẹ bẹ̀rẹ̀ sí ní fọ́ọ̀mù kakọ́s, ẹ bẹ̀rẹ̀ sí ní fọ́ọ̀mù kakọ́s. Ẹ̀yin wòlíì òṣì, ẹ̀yin wòlíì bálì, ẹ̀yin wòlíì èké, ẹ̀yin olùṣọ́ná, ẹ̀yin Mother Celestia òfò, ẹ̀yin prophetess ìyà, ẹ̀yin prophet ẹ má jẹ́ ń sọ, mo bá yín ìbò mọ́ bẹ́ẹ̀. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní fọ́ọ̀mù kákọ́ọ̀sì tí yín ti jóná pátápátá. Ẹ̀ ń tẹ́ máa kó tí yín bá lẹ̀ ń wá. Á dáa fún ẹ̀yà mi. Àwọn ọ̀ṣọ́ọ̀kì nínú blọ́ọ̀dù náà tó bá ti di omi là, wọ́n ti lo omi yà sí mímọ́, wọ́n ti di ọmọ Ọlọ́run nìyẹn. Mi rò pé lómi ìgàn, mi rò pé tí ẹ máa ń ka gbogbo àwọn nǹkan tí wọ́n máa ń sọ. Gbàjẹ́kú tẹ bá tiẹ̀ sọ̀rọ̀, tẹ bá ń ka lẹ́sìn, ẹ kì í gbọ́. Ẹ dẹ̀ sọ pé Celestia ó sọ̀kalẹ̀ látòkè dẹ̀dẹ̀ ka Bible. So àwọn wo ló ń ka Bible? Ṣé àwọn Christian kan ló ń ka Bible? Torí ẹni Celestia kì í ṣe born again Christian. Then I'm not supposed to be part of this fold. Torí nǹkan tẹ fẹ́ máa proof fún mi nìyẹn. What madness? Ẹ kò bẹ̀rẹ̀ sí ní bà tẹni ẹlẹ́ni jẹ́. Àwọn tẹ́ bá ti rí tó bá ti ń ṣe nǹkan tẹ́ ẹ lè ṣe, ẹ bẹ̀rẹ̀ sí ní bú wọn, ẹ bẹ̀rẹ̀ sí ní gang up against wọn. My name is Oluwatoyin. If you want to know me, you can add me on my Facebook. My name is Oluwatoyin Darlington. And I have 2 accounts. I have 2 Facebook accounts, and I'm not hiding it. The second one is Oluwato Praise Obatula Darlington. That is my name. I don't need to go to redeem. I can become a Muslim. Padà, obìnrin ṣiṣẹ́ iṣẹ́ Olúwa nínú Muslim nínú ilé. Wọ́n lè máa ṣiṣẹ́ mi nínú ilé. Ẹ̀mí Ọlọ́run tó ń gbé inú tèmi ó ju ti gbogbo yín lọ. You try to destroy everything I work for. Wọ́n ní Celestia, wọ́n ní kì í ṣe born again. Wọ́n ní it's not a born again and it's not Christian. Wọ́n ní kì í ṣe it's not a Celestia member and not Christian. So if you are not Christian, then I'm in the wrong place. I can't believe this. The argument was going on and on and on. Let me leave this place, Daddy, because gbogbo nǹkan tèmi no mani mo ṣe kíni. How can you be asking me? Ta lẹni tó sọ ẹ̀sìn ní Christian? Who gave the name Christianity? And who is Christian? Who is the Christian in the first? Is it not Jesus Christ? Who are we following? If Celestia is not in Christ, we are Christ followers. That is why we are Christian. God, I'm too much for you to handle. You can't handle me in this fold. Thank God, my calling is not only for Celestia. That is why I don't stay in only Celestia fold. Anywhere they call me, I go. I do the work that I'm asked to do, and they appreciate me. Not like you, Celestia. Because you cannot do it, you are ready to destroy the person that is doing it.
it's a shame. Gbogbo ẹ̀yin bàbá ẹ lọ sùn oorun mẹ́ta sí ọmọ ènìyàn tó ń sùn ilẹ̀ ti ṣú. Ilẹ̀ ti ṣú. Ilẹ̀ ti ṣú. Ìtẹ́ báyé àwọn youth ìtẹ́ báyé wọn jẹ́ tó. Ìtẹ́ báyé wọn jẹ́ tó. Ẹni tí ọmọ tí ò tí wọ 40 years ó ti ń wọ superior. Aṣọ yìí nìkan ni, agbádá yìí nìkan ni, oyè yìí nìkan ni. Ọmọ 35 years ó ti wọ Mother Celestia. Ẹni tó sì ń fọmọ lọ́yàn ó ti wọ Mother Celestia. Ẹlòmíì ti wọ Mother Superior. Ìyẹn náà tún ti wà nínú sẹ̀lẹ̀. Superior Mother Celestia. Olúwa o, ègún lérí ègún. Ègún lérí ègún. Aṣọ tó jẹ́ wípé nígbà tí màmá ó mà ṣe o. Nígbà tí màmá Maggie tí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ yìí, nígbà tí wọ́n parí ọ̀rọ̀ yẹn, nígbà tí wọ́n ṣàlàyé tán analyze bí ọ̀rọ̀ Mother Celestia bó ṣe wáyé, thanks to Baba Banjo. Thanks to Baba Banjo àti Pastor Mobi iná tán sọ di gbàǹjo for everybody. Ìyá yẹn fègùn lé, wọ́n ní gbogbo ọ̀run ẹni táwọn bá ti rí Mother Celestia, wọ́n láwọn ti jọ di kíni òpó. Torí èmi máa ń béèrè ọ̀rọ̀, mo ní màmá ó ṣe wáyé pé gbogbo everybody lo aṣọ ìwà kan sí nígbà tó sọ pé ẹ̀yin tẹ́jẹ́ ìyàwó papa náà fi dá ní ọlá. Wọ́n ní gbogbo àwọn táwọn bá ti rí lọ́rùn àwọn ti rí pópó làwọn ni. Ja Michael. Ẹni tó bá tún rí mi tó bá pè mí ní Mother Celestia máa fi pé èpè 25 ni màá fi ránṣẹ́ sí. Bọ́ǹbù èpè ni màá fi ránṣẹ́ sí. Nobody should call me any cursed title. Olúwatóyìn lórúkọ mi. Àbí kẹ́kàn pè mí ní ọlọ́mọ plenty. Do we really still continue to pretend? Ẹ ti bà Celestia jẹ́. Àwọn ọmọ kékèké tó yẹ tẹ́ bá rí tán bá wà active nínú ìjọ, ẹ máa ṣá wọn balẹ̀ ṣá ni. Ẹ máa ṣá wọn balẹ̀ ni. Ohun tí mo ṣe jáde láàárọ̀ yìí gangan ni wípé ẹ jọ̀ọ́ ọ̀rọ̀ ló bá mo kó mo rò wá ni mo ṣe yà sí gbogbo èyí tí mò ń sọ yìí. It's another topic for another day. My phone number, you can add me on Facebook, on WhatsApp. You can add me on WhatsApp 0032 488 259 707 0032 259 0032 488 259 707. But I beg of you, do not call me or video call me. It's not allowed in my house. You can only message me on WhatsApp. If you video call me, I will block you. If you call me, I will not pick it. If you want to send me a message, send me a message. If it is very, very vital or important that you have to talk to me, I will get permission from my boss on my bed before I can pick your call. But if you video call me once, I will block you. Don't video call me. Thank you. My phone number, you can add me on WhatsApp. I have a BBM too. I will post everything on my wall. And I'm on YouTube. My YouTube channel is Olomo Plenty Tayeshe 1. Olomo Plenty Tayeshe 1. Everything in one word. Ayi máa padà sórí ọ̀rọ̀ ìjọ mímọ́ àti bí ẹ̀yin bàbá bẹ́ẹ̀ ṣe fi ìmọ̀tara yín nìkan bó bá ṣe rí kó rí bó bá ṣe bàjẹ́ kó ṣe bàjẹ́ ẹ ti gbàgbé wípé
àwọn ènìyàn àwọn ọmọ kéékèèké. Yeah, that is what we are doing. We have to win souls for Christ. I think when I'm off, thank you, Oba Majesty. Thank you for posting that. Can you please pin it for me? I don't know if you can pin. Oh, no. Not with 7. It's 0032 488 259 707. 00 is international. 32 is this country's code. 488 259 707 is my number. Without the 7 after the 00. Thank you, darling. Thanks a lot, dear. We are going to talk more about it. It may be on Thursday. That time we are really going to talk about this doctrine that àwọn bàbá wa wọ́n ti dorí ẹ̀ kodò. Wọ́n ti dorí ẹ̀ kodò. Wọ́n ti fi má jẹ́ sọ. Ṣùgbọ́n ẹni bá létí kó gbọ́. Ẹ má ṣe tábà lè God bless you. Thanks a lot. Oh, thank you. Oluwato worship. God bless you. Yeah, exactly. Can you pin that, please? If you can pin it for me, so that people can have it. Ẹ má jẹ́ ká di, if you can't beat them, you join them. Don't join them. And some of you are wearing ash color. If you know the meaning of ash color, it's not a good rank. It's a cursed rank. Ash color is taba fieru fún erin, afi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀, aṣọ ègún ni. Please, I don't know how that rank come across. Yes, mo bèrè débẹ̀ ni pé kí ni ash color mean. Ẹ tó dẹ̀ gbé sílẹ̀, I know the reason why. Wọ́n sọ reason tẹ́ni yẹn fi gbé sílẹ̀. Ẹ jọ̀ọ́, tá bá rí ẹni tó ń wọ ash color. Ash color. Big grey báyìí. Ẹ má bá wọn wọ̀ mọ́. Ègún ni. Why don't you, if you want to be a celestial, you are claiming you are proudly celestial, leave your regalia to be pure white, as they do in heaven. If you want to be part of that celestial in heaven, you are still a representative here. Why don't you walk towards it and be a member? If you must wear gereje to be noticed that you have attained one rank or the other, I think àwọn kéèpù yín wà tẹ́ máa ń fi àwọn lace àbí báwọn rímù sí. Yeah, we are still going to come back on it. We are still going to come back on it, but nǹkan tó mú mi wá jáde lénìí, ẹ rí aṣọ tí mo wọ̀ ó tiẹ̀ ti ń rùn. But this is my own way of celebrating her. Yeye Oge Funmilayo. I celebrate your peace. Yes, I celebrate your peace. Sweet dream, darling. Tẹ́ bá rí nígbà tó kú, ó dàbí ẹni pé ó ń sùn ni. She was there with a smile on her face. She was not rigid. Tẹ́ bá fọwọ́ kàn báyìí, ẹ fẹ́ lè sọ pé dìde ọmọ. She was not rigid. Ìyẹn lẹ fi máa mọ ẹni tí ó jẹ́ pé ọkàn ẹ̀ ó ṣípayá sí Olúwa. And fọ́tò tó yàgbẹ̀yìn Olúwa o. Tóra tí wọ́n bá fẹ́ kú, wọ́n ti ṣí ilẹ̀kùn fún ẹ, wá ti rí. Wọ́n ti ṣí ilẹ̀kùn fún. Fọ́tò yẹn òun lọ̀pọ̀ ènìyàn lò nísìn. Tó fi ṣe profile picture. Ẹni tó ṣe báyìí, ó mú ìmọ́lẹ̀ kan dání. Ó mú ìmọ́lẹ̀ kan dání. Ó pa ọwọ́ ẹ̀ pọ̀. Ó dijú. Ó wà nínú aṣọ ògo. Ó wọ kéèpù akọrin ẹ̀.
pé Olúwa mú mi wọlé ògo. Isn't that beautiful? Go and check that picture. So heavenly. So heavenly. So beautiful. Talking of pictures, most of you, tí n bá rí àwọn photo lórí Facebook yín, torí ẹ̀ tẹ́ lè ṣe kẹ́ má download bí oríṣiríṣi. I know you are having fun. Amen. May her soul rest in peace. Ẹ ya photo wájú títí tí yóò bá tó yín, ẹ tún wá kọ ẹ̀yìn. Ẹ wá kọ ẹ̀yìn tán. Rabbi, ẹ wá kọ ẹ̀yìn tán, ẹ tún wá máa rìn lọ, ẹ ní kàn máa yà yín. You are bidding the world goodbye if you don't know the message you are passing. Stop it. Ẹ̀yin tẹ́ lè ṣe kẹ́ má stop inboxing me. You see that I'm online. Don't cut me off now. I love you, darling, but stop this. Oh my world. Stop these pictures, girls, especially, in fact, not especially, it's only girls that you do this rubbish. Ẹ ya photo wájú títí kò tó yín. Ṣé rò pé ń polówó òdì yín ni? No! In the realm, you are bidding the world goodbye. You are telling the world goodbye, you are about to die. I've seen that many times, and everybody that have such pictures, they always end up dead. Tí bá wá sínú box, either I know you, I don't know you, either you are a friend of friend, but all roll was sticking me. Tí bá inbox, if I tell you, remove this picture, I know why, the reason why I ask you to remove the picture. Some people will tell me, no, I just like it like that. You are not advertising your booty, but you are bidding the world goodbye in the realm. Tó bá tẹ epo tí ẹ dúró, ó tún ṣiṣẹ́ báyìí, ó sì dá. No, ẹlòmíì, ẹ̀yin ẹnìkan ni, á wá máa rìn lọ. Ẹlòmíì, ẹnìkan, actress ni. Mo dẹ̀ wà nínú àdúrà pẹ̀lú ẹ̀ gbogbo gbà pé Ọlọ́run bá kó má gbé kó òjijì bá ọmọbìnrin yìí. Ó láì kó máa ya fọ́tò ẹ̀yìn ẹ̀ jù. Ó tún wá ṣe ìkan, ó ya fọ́tò ẹ̀yìn ẹ̀ débi pé ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rìn báyìí, wọ́n dẹ̀ ya títí tó fi ṣẹ́ kọ́nà. Be careful. Not everything is trendy. Ayọ̀ ni bàbá mi ń bẹ̀ yẹn, Adéyẹmí, Adéṣùtọ̀, ayọ̀ ni o. You are bidding the world goodbye. Nígbà tó bá ya fọ́tò títí tó wàá máa rìn lọ, wàá máa ní káwọn ọ̀rẹ́ ẹ máa yà ẹ́, wàá máa rìn lọ títí tó máa fi ya kọ́nà. Ẹ̀yin ẹnìkan náà máa yà. You are telling them, Olúwa, you are telling them goodbye. If I see a picture where you are showing your back and I say remove it, if you like, remove it. If you don't like, don't remove it. It's your cup of tea. But I, Olúwatóyìn, èmi ò ní fojú sunkún ẹnì kankan mọ́. Mi dẹ̀ ní gbé rest in peace orí wall mi mọ́. Lórúkọ Jésù. Hello, Akínyẹmí. I think very soon we are going to start having a phone call so that we can discuss, because things that people are sending is this picture of Jesus right in Celestia and Christianity, a very important issue. I'm not really getting the picture of Jesus you are talking about. I'm not getting that question right, but maybe if you can inbox me and, you know, analyze exactly what you are trying to say, then I'm at the topic. I think I'm going to do a morning program around this hour on Thursday. Lórúkọ Jésù Kristi.
kólúwa kó ṣọ́ wa jù bẹ́ẹ̀ lọ bá ṣe máa ṣe ní during the week on Thursdays a máa bábára wa sọ díẹ̀díẹ̀ nípa celestial issue, and on Sunday a máa sọ nípa current affairs and health issue, everything bí mo ṣe máa ń ṣe lọ́jọ́ Sunday. But on Thursdays it's going to be alone for celestial issue, because all these babas, they are really making things difficult. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ní lórúkọ Jésù Kristi, ẹ̀yin ọmọ Plenteous mi lórí Facebook, if you know you cannot do without posting the picture of your back, next time I see it again, you that have corrected, next time I see your back, I'm going to block you. I will not unfriend you, because if I unfriend you, my heart will be soft. If you ask request again, I will add you. This time around, I'm going to block you, because èmi ò ní fojú sunkún ẹnì kankan mọ́. Mi ò ní post rest in peace of ọmọdé mọ́. Lórúkọ Jésù Kristi. Since Sunday now, I've not taken my shower. I've not changed my clothes. My heart is really bleeding. Lórí Yèyé Oge tó kú lánàá. Lórí Yèyé Oge tó kú lánàá. Oh my Lord. Please, my phone number. Oluwato Worship, can you please pin that my phone number, please? If you can pin it. Oh, let me see if I can pin it. I don't know, maybe this is pinned. Let me see if I can pin it myself. I don't think I can pin. Okay, let me see. My number is 0032 488 259 707. Okay. 0032 59707. Yeah, that is my number, please. Thank you. I really don't know how to pin yet. No. Okay, pin comment. Okay, that is the number there. Yeah, I've pinned it for you. Thank you, Buki Olusi. God bless you, darling. So the number is there. Thank you, Roslyn. Hey, you tell me, God bless you. So on Thursdays, we are going to be talking about this celestial blessing. I will not say madness, because I've really had it up to there. Panakile mi, èmi ò kì í ṣẹran ìlú kan. Tẹ́ bá ní ṣẹlẹ̀ bákan ni, bẹ́ẹ̀ bá fẹ́ mi níbì kan, màá wá bì kan lọ. Ìpè mi kì í ṣe fún celestial nìkan in the first place. Mo ń lọ bá wọn alásàlátù, mo lọ ń bá wọn. I'm not in USA, I'm in Belgium. USA is 1. USA is 001. This is Europe. I'm not in US, I'm in Europe. And the Europe where I am is 32. Our code is 32. Panakile mi o, èmi ò kì í ṣẹran ìlú kan. Because mo rí tó oníkálùkù ń ju ẹnu sọ́tún ẹ̀ ń ju ẹnu sósì. Alala ńlá. Taratatata. Ibi tó bá ti pè mí pé ọlọ́mọ plenty, àmọ́ rírì Ọlọ́run nínú ilé ayé ẹ̀. Bàbá wa sọ̀rọ̀ méjì mẹ́ta tí Ọlọ́run fi sí ẹlẹ́nu. I will go there. Bó jẹ́ àwọn alásàlátù náà ló pè mí. Sàlámà lẹ́kùn ló bá dé. Bó jẹ́ Pentecostal ni, hallelujah ni, praise the Lord. The Lord is good all the time. Bó jẹ́ kérúbù ni, ayọ̀ ló bá dé rẹpẹtẹ. Bó dẹ̀ yẹ kó go sí òní ni, Ọlọ́run ọba o, iye yìí náà ni o, iye rẹpẹtẹ. Bó jẹ́ tàwọn ìbílẹ̀ náà lẹ́tí sọ pé mo tún ṣe ire kàǹkà,
ire kabiti. So ẹ̀yin lẹ ní problem yín, ẹ̀yin lẹ ní headache yín. If I don't move with Muslim, how am I going to win the soul to God? How am I going to win the soul to Christ? If I don't move with pagans, how am I going to win their souls to Christ? Because some people told me, since you are now a Christian, you have to I should abandon my family. One idiot told me that I have to abandon my family. Why should I abandon my family? Because I'm called into the fold. I mean, I've been saying it. We have 3 types of Christianity. 3 types of Christian, Lani. Christianity is in 3 parts. New Testament Christian, wa. Old Testament Christian, wa. And full Bible Christian. Which one are you? Old Testament Christian. Tó bá fọ́ mi lójú kí n fọ́ ẹ létí ni. God bless you, jàre aya ọjọ́ mu. Bí t'Olúwa bá ti pè mí ni mò ń lọ. Wọ́n ní tá bá fẹ́ ní níbì kan ibì kan là darí sí aṣọ náà dẹ̀ máa ń wòwòrán aṣọ. Lọ́wọ́lọ́wọ́ yìí, tíkẹ́ẹ̀tì oríṣiríṣi ti wà ńlẹ̀ fún mi. Ti Leicester wà, ti Sweden wà. Báwo lẹ ṣe rí sí? Mo ṣiṣẹ́ Ọlọ́run mi lọ ni ẹ jókòó síbẹ̀ kẹ́ máa ràdí. Ẹ jókòó síbẹ̀ kẹ́ máa ràdí mọ́lẹ̀. Ọmọ ọjọ́ mímọ́ ni yín, àgbàsẹ̀lẹ̀ ni yín. Ẹ ti wọnú ẹ̀ láti 1910. Ẹ máa ràdí mọ́lẹ̀. Ọkàn mélòó ló ti jogún f'Olúwa pẹ̀lú iṣẹ́ ọwọ́ ẹ, pẹ̀lú ọ̀rọ̀ ẹ, pẹ̀lú ìwà ẹ nínú ìjọ mímọ́? Ọkàn mélòó ló ti jogún f'Olúwa? Èèyàn mélòó ló ti lé dànù, ló ti fi ìwà ẹ ló ti fi lé dànù nínú ìjọ mímọ́? Èèyàn mélòó lẹ ti fi abẹ́ yín lẹ ti fi lé dànù kúrò nínú ìjọ mímọ́? Olùṣọ́ mélòó ló ti fi abẹ́ ẹ ló ti fi gbé ṣubú nínú ìjọ mímọ́? Ọmọbìnrin ìjọ mélòó lẹ ti fi number 3rd leg yín lẹ ti fi bà tiẹ̀ jẹ́ nínú ìjọ mímọ́? Ẹjọ́ ọ̀rọ̀ pọ̀. A máa mú lẹ́sẹẹsẹ ni. A máa mú lẹ́sẹẹsẹ ni. Ọ̀rọ̀ yìí náà ni. A máa bára wa sọ ni. Wọ́n ní tọ́mọ ìyá méjì bá wọlé, tó bá jáde, tó bá rẹ́rìn kéékèèké, wọ́n ti purọ́ tọ́ra wọn jẹ. I'm not going to do that with you. And if you do that with me, that is your problem. But I will tell you what the Lord has put in my mind. Whatever the Lord puts in my heart, I will vomit it out to you. If you like, embrace it. If you don't like it, drop it. I've done my part. The rest is for you. If I see any of you youths again, should your photo roll down, I don't go to your boxes to see what you are doing there. Your picture always roll. You know how it does when you are a friend with somebody. One day, the picture of that person. People, please, stop it now. Oh, don't cut me off like this. I don't like it. I don't want to make this video in 2 parts. Anyway, I will round up now. If your something roll down and I see your back as a picture, that your picture tell you 20, 80, 100 per day. Don't you know that exposing your daily picture too is not good? Youth, please. Ẹ má fi ara wé àwa ìyá, àwa màmá àtàwọn bàbá wọ̀nyí. You youth, you are still growing. Stop it. Stop it. Stop uploading daily pictures of you on Facebook. I know you are catching fun, but ojú burúkú ò ní wò yín. Ojú burúkú ò ní wò yín. Àwọn tí ò nífẹ̀ẹ́ àwọn òbí yín, wọ́n ní ti bí yín, wọ́n ní fi yín dáyà yín lóró. You don't know who is your true friend on Facebook. You don't know. You don't know who really loves your parents, who loves your achievements. You don't know who loves your achievement. You don't know who loves what you are doing daily, your progress. You don't know. Many tó tínú wọn dùn bẹ́ẹ̀ ṣe ń dàgbà nínú ọgbọ́n ìmọ̀ àti òye, bí ẹ ṣe ń ṣe dáadáa ní academics yín, bó ṣe ń lọ dáadáa, gbogbo ibi tẹ́ ń lọ, gbogbo ẹ̀lẹ́ máa gbé sí lójoojúmọ́. It's not good. Reduce it, please.
reduce it. Reduce it. I'm not saying you should not do it, but reduce it. Ọlọ́run jẹ́ kán fi òjìji kí wọ́n fi ṣe wá ní ṣùtá. Àwọn ẹni bí pọ̀ níta. Sátánì dẹ̀ ó ń jà ràn ẹ̀. Ó ń wá èrò mọ́ra. So gbogbo àwọn ọ̀pọ̀ èèyàn ló ti kó sí nínú. Wọ́n ti ń ṣiṣẹ́ bí. Wọ́n ti ń ṣiṣẹ́ láabi tèrò burúkú ti gbọ́ ọkàn wọn. Nǹkan kínkínní tó yẹ kán rò níṣẹ́jú kankan gbàgbé ẹ̀. Nígbà tó bá bọ́ sórí bẹ́ẹ̀dì ẹ̀mí burúkú yẹn á bà lé wọn. Wọ́n ní àyè ẹ̀ṣẹ̀ mi. Mo mọ ibi tí mo ti máa lọ mú fọ́tò ọmọ ẹ̀. Wọn ò ní lo fọ́tò yín fún láburú. Wọn ò ní lo tàwọn ọmọ mi. Wọn ò ní lo tàwọn ọmọ mi. Lórúkọ Jésù Kristi. Gbogbo yín pátápátá. Wọn ò ní lo òjìji yín fún ibi. Lórúkọ Jésù Kristi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Tá bá rí ẹni tí nǹkan kan ń ṣe. Tó yẹ pé òun gangan ìtorí ẹ̀ gangan ni mo ṣe wá kó tó di pé aya bàrà sí ọ̀rọ̀ ìjọ mímọ́. Say it out. Say it out. Tell it to your friend. Tell it to your neighbor. Tell it to even your enemy. You don't know that enemy may be the one that has the caffeine to cure your headache, to cure your back pains. Stop hiding things. Olúwa ní ká kóra wa ní ìjánu. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bíi ti pé kí ara ẹ má yá. Kó ti máa lọ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì, oṣù mẹ́ta, oṣù mẹ́rin. Kó máa ní òfẹ́ kẹ́ni kankan mọ̀. Táíwò tó kú ní last week ń bì báyìí, 2 weeks ago ń bì báyìí. Ó bu ẹnu títí tó fi wọlé Ọlọ́run ni. Ó bu ẹnu títí tó fi wọlé Ọlọ́run ni. Kò sẹ́ni kankan tó mọ̀ títí dé ìyá tó bí lọ́mọ. Kò mọ̀. Párẹ̀ ò yá. Kò sọ nǹkan tó ṣe fún àwọn ará abiṣẹ́. Wọ́n ṣàkàn rí pé ó ṣàkàn lọ ṣá. Èmi gan fúnra mi mò ń bá sọ̀rọ̀ lórí kí ló ti ń pè lórí WhatsApp. Mo ṣàkàn rí pé a kò yọjú síbẹ̀ a kà á kúrò. Mo ní àbọ̀kọ ọmọ yìí ló ní kó reduce activity ẹ̀ lórí media ni. Not knowing that she was sick. Not until tí màlẹ́kà yẹn tó dé tí mo bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn Ọlọ́run òórùn yìí mi ò fẹ́. Màlẹ́kà yìí jáde kúrò nínú ilé mi but àárọ̀ yẹn náà lòun náà kú. Bíi ti Fúnláyọ̀ lánàá yìí náà ni. Mo bẹ̀ ẹ́ ni. Mo bẹ̀ yín ni. Ẹnikẹ́ni tí nǹkan bá ń ṣe ẹ sọ jáde síta. Tó bá wá sọ fún ẹ tó bá ní pé kó má sọ fún yàn. Ìwọ náà má tún kì í mọ́ rẹ. Ìwọ náà pariwo síta. Torí kí ni o fẹ́ kí ara ẹ̀ kó sàn. O fẹ́ kó ní ìwòsàn pé kí ara ẹ̀ kó yá. Tó bá ní ìwọ nìkan ni mo sọ fún o gbọ́dọ̀ jẹ́ kí kẹ́tì kẹta gbọ́. Jẹ́ kẹ́tì kẹẹ̀dọ́gbọ̀n gbọ́. Torí bá a ṣe pé sí òkú. Tá a bá péjọ wo aláàárẹ̀ kò ní kú. Ìyẹn aláàárẹ̀ tó bá sọ jáde pé ara wọn ò yá. Àní kú kú òjijì. Àní kú fọ́tàyọ̀. Ara mi gan fúnra mi ó ti ń rùn sí mi láti jẹta ọ̀rọ̀ ọmọ náà ni. Torí láti ìgbà tí màlẹ́kà yẹn ti wọlé mi get ara mi. Màá ṣe ìwà lọ wẹ̀ nísìnyí ni. Torí mo ti sọ jáde síta ara mi ti fúyẹ́ díẹ̀. Ọlọ́run á bá wa tẹ̀ sínú afẹ́fẹ́ rẹ̀. She looks so beautiful. She looks so beautiful. So soft. She was not rigid at all. You will think she's sleeping. You will just think, oh, she's still sleeping. Let's not disturb her. And she was not. She was in a deep sleep of no return. May Jehovah Almighty pardon all her shortcomings and receive her soul. In Jesus' mighty name, I pray with thanksgiving. Amen. So, gbogbo ẹ̀yin tẹ́ wò mí, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ wá pàdé mi ní àárọ̀ yìí láti kan ojú abẹ níkò lórí ọ̀rọ̀ tàbárí ẹni tí ara ẹ̀ ò yá kó sọ jáde síta. Ẹ sọ jáde síta o, ẹ sọ jáde síta o, ẹ sọ jáde síta o. Àìsàn kìí ṣe ohun tá a lè bò mọ́ra. Àìsàn kìí ṣe ohun tá a lè bò mọ́ra. Ó bá yẹ pé owó nǹkan tó jẹ́ pé téèyàn bá sì lè lọ sọ́dọ̀ ìyá alágbo téèyàn sì lè ká àgbo àbí nǹkan tí mo sì lè sọ pé mú eléyìí kó mú méléyìí ká fi gbé paracetamol sọ́hùn ó sì ṣe é gbọ́ o. Téèyàn bá ti kú kò sí nǹkan téèyàn lè lò sí mọ́ o. She was just 43. Kẹ́hìndé was just 42. Mi ní fojú sunkún ẹnì kankan mọ́, mi ní fara gbàwẹ̀. Ọkàn mi ò ní gbọgbẹ́ mọ́ lórí ẹnì kankan. Ẹ̀yin náà dẹ̀ ní gbúrò kèrè ìbànújẹ́ lórí mi. Jésù Kristi Olúwa wa. So,
àtúpàdé ní ọjọ́ Àlàmísì ọjọ́ Thursday bí mo ṣe sọ ó dàbẹ́ ní pé a fẹ́ bẹ̀rẹ̀ sí ní wọnú ọ̀rọ̀ Olúwa lọ nítorí ọ̀rọ̀ ọjọ́ mímọ́ yìí a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní sọ torí ẹ̀yin bàbá ẹ bá wa tún bẹ́ẹ̀ ṣe o ìtẹ́ fún wọn lágbádá yìí tó o gbogbo àwọn ọ̀yọ́ tó kàn ń gba agbádá tí wọ́n fi ṣiṣẹ́ ó ń di ègún sí wọn lọ́rùn ni àmì òróró ti di nǹkan tó yẹ pé ó gbọ́dọ̀ máa ẹlòmíì wọ́n kàn ti ẹ̀ ń gbà by correspondence ni wọ́n ní tó bá ti sanwó ó ti gbà nìyẹn tó bá dẹ̀ wá ṣẹ̀ dé ọdún tó bá dẹ̀ ṣẹ̀ wá dé Paris wọ́n ṣẹ̀ máa tàmì òróró sí i wọ́n ṣẹ̀ máa gbọ́wọ́ lẹ́yìn lórí Olújọ mímọ́ nǹkan bẹ́ẹ̀ ojú ti rí Ọlọ́run ló jẹ́ kójú fọ́ etí ti gbọ́ Ọlọ́run ló jẹ́ kó di ntẹ́ ń ṣe níjọ mímọ́ kò dáa ẹ mú gbogbo ẹ polúkú muṣu ẹ it is well mo sọ yìí mo dúró ná a tún máa pàdé ara wa ní ayọ̀ àti àlàáfíà ní àṣẹ ti Èdùmàrè èmi Olúwatóyìn ọlọ́mọ plenty Darlington ló ń kí yín wípé ire o ojú òní tì wá àgàrà òní dá wa ire kàǹkà ire kàbìtì. God bless you. Thanks a lot. Thanks a lot. Thanks a lot. Bye.